Káàlẹ́ gbogbo lé o sí wà ló ń tún gbé nǹkan mi wá. Ẹ jẹ́ ká jọ wò. Láàjọ wò. Ṣé rí bí àwa èèyàn dúdú, àdúrà wa ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ máa wo fọ́nrán kékeré yìí. Á jẹ́ àpẹẹrẹ ní tó ń ṣẹlẹ̀ sí wa. Àsìkò tó ká bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lápapọ̀ wa. Ẹ jọ̀ọ́. Àsìkò ti wá tó. Chinese, American, African, Lẹ́yìn tẹ́yìn ti wo ètò yìí sìn, ṣe rí pé nǹkan tá à ń sọ nìyẹn pé ṣíṣe ló kàn fún wa báyìí. Nǹkan tá à ń gbìyànjú àti sọ nìyẹn. Ṣíṣe ló kàn fún gbogbo wa. Ṣíṣe báyìí ló kàn fún gbogbo wa pátápátá. Ẹ̀yẹn wo ohun tí a wò ń sìn. Ẹ rí pé kò sí rọ́ọ̀nù tá à ń sọ. Ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò. Season 1 ló kí n látòrí Oduduwa TV. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun.